Má ṣe aláìnígbẹ́kẹ̀lé nínú Ọlọ́run. Má ṣe aláìnígbẹ́kẹ̀lé nínú Olúwa, nítorí pé nígbà tí o kò lérò, Ọlọ́run yóò yanjú ìṣòro ayé rẹ, bẹ́ẹ̀ sì ni yóò dá ìgbẹ́kẹ̀lé rẹ nínú rẹ̀ padà ní kíkún. Bí o bá ṣàìsàn, ọba ńlá tó jí Lásárù dìde òkú ọjọ́ 4 yóò ṣe àwòtán àìsàn rẹ, bẹ́ẹ̀ sì ni egungun gbígbẹ rẹ yóò gbàgbára ọ̀tun. Bó bá jẹ́ pé o wà nínú gbèsè ni, Ọlọ́run tó lo Èlíjà láti bá obìnrin opó ní san gbèsè ọrùn rẹ̀, ó ń bẹ láàyè, yóò ràn ọ́ lọ́wọ́ láti san gbèsè tó jẹ, bẹ́ẹ̀ sì ni ó máa gbé ìgbé ayé tí kò ní gbèsè. Ohunkóhun tó lè máa dojúkọ, má ṣe aláìnígbẹ́kẹ̀lé nínú Olúwa. Ìwé Jeremáyà orí 17 ẹsẹ̀ 7.